Ọlọ́run ìpè àwọn ẹni mímọ́. Ọlọ́run ìpè bàbá lọ́lá o. Ọlọ́run ìpè àpọ́stélì o. Máa báṣẹ. Ọlọ́run ìpè àwọn ẹni mímọ́. Ọlọ́run ìpè bàbá lọ́lá o. Ọlọ́run ìpè àpọ́stélì o. Máa báṣẹ o. Ọwọ́ kan ní máa ń fàyàn gòkè láyé. Májẹ̀mú kan ní máa ń gbé ní gòkè. Àkàbà kan ló nílò láti gbé ọ gòkè. Bí èèyàn ò bá rí àkàbà tó lè gbé ní gòkè, èèyàn ò lè dókè. Ẹni tí ayé rẹ nílò láti gòkè láyé, ẹni tó yẹ kó mọ̀ tí wàá fi débi gíga, ẹni tó lè mú àlá àti ìran rẹ ṣẹ láyé. Àmì ńlá 3 ni kó ṣe kó sì ṣe àdúrà yìí. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ ṣì wà, pẹ̀lú ìpè àti májẹ̀mú àwọn wòlíì, lórúkọ Jésù, ó yá lọ bá a pàdé. Ẹni tí ó yẹ kó mọ̀ láyé, ẹni tó yẹ kó fà ọ́ lọ́wọ́ sókè, olùrànlọ́wọ́ àyànmọ́ rẹ, aláàánú atakútini, ẹni tó yẹ kó ràn ọ́ lọ́wọ́ ṣùgbọ́n tó ti sùn. Májẹ̀mú dé lórúkọ Jésù, ó yá lọ bá a pàdé. Ìrànlọ́wọ́ tó fọkàn sí, bó o bá rí àmì ṣe.